Monday, the 22nd of December 2025. A beautiful afternoon to you. Welcome to Newsline and Melody 100.7 FM here in our United Kingdom studios. I am Elizabeth Awoku. Let's dive into the headlines. FG declares holidays for Christmas, New Year celebrations. Tax reform delay beyond January the 1st will hurt businesses, says Oyedele. Only Oyo throne can confer Yoruba land titles, says Alaafin. And on the foreign scene, Australian PM apologizes to Jewish community. And on Sports News today, former Flying Eagles midfielder Daniel Daga suspended by Molde FK over alleged assault case. Here is the news in detail, starting with national stories. The federal government has declared Thursday, December 25 and Friday, December 26, 2025 as public holidays to mark Christmas and Boxing Day. The government also declared Thursday, January 1, 2026 for the New Year celebration. The declaration was contained in a statement issued on Monday by the Permanent Secretary of the Ministry of Interior, Dr. Magdalene Ajani, on behalf of the Minister of Interior, Olubunmi Tunji-Ojo. According to the statement, the minister urged Nigerians to reflect on the values of love, peace, humility, and sacrifice associated with the birth of Jesus Christ. Chairman of the Presidential Fiscal Policy and Tax Reforms Committee, Taiwo Oyedele, has warned that delaying the implementation of the new tax laws beyond January 1, 2026 could have severe consequences for workers and businesses across Nigeria. His warning comes amid controversy over alleged discrepancies between the tax laws passed by the National Assembly and the versions later gazetted. The concern raised last week by a House of Representatives member, Abdulsamad Dasuki, claimed that the gazetted laws did not reflect what was debated and approved on the floor of the House. Reacting, civil society groups and politicians, including former Vice President Atiku Abubakar and the 2023 Labour Party presidential candidate Peter Obi, have called for the suspension of the law's implementation. In another story, the Alaafin of Oyo, Oba Abimbola Akim Owade I, has stated that he is the only traditional ruler with the authority to confer chieftaincy titles bearing the name Yoruba land. The monarch made the assertion on Sunday at the Agunji forecourt of the Oyo Palace during the installation of former Zamfara State Governor Senator Abdulaziz Yari as Obaloyin of Yoruba land and Seyi Tinubu as Okonlomo of Yoruba land. Owade said the chieftaincy in Yoruba tradition is neither ornamental nor granted as a favor, but a serious responsibility rooted in history, authority, and service. According to him, the Oyo throne has historically functioned as a central coordinating authority for the Yoruba people, a role that was recognized during the colonial era and sustained in post-independence governance. Thank you for staying tuned. Newsline returns shortly. Stay with us. Melody 100.7. Doing business without advertising is like winking at a girl in the dark. Do not be like a potential bachelor who is busy cutting an eye for a beautiful lady in a very dark room. Give your business the much needed publicity it deserves. Come do business with us by advertising your goods and services on Melody 100.7 FM Ibadan, and let's use our platform to uplift your own. Advertise with us by contacting our marketing department at number 2 MB Makpaderu Street, Bodewa Simi, Basharun, Ibadan, Oyo State, Nigeria. Telephone
0915 500 107. That is 0915 500 1007. You can also follow us on all our social media platforms at Melody 107 FM. At Melody FM Ibadan, we help make your business to blow. Yaga yaga. Melody FM, your real home of entertainment. Stay cool. This Melody. Melody FM 100.7. Welcome back. You've been listening to Newsline on Melody 100.7 FM. Many thanks for staying with us. The news continues and straight to the business story. As more MRS filling stations in Lagos and Ogun State join in dispensing the premium motor spirit petrol produced by the Dangote Petroleum Refinery at 739 naira per litre, motorists have started boycotting retail outlets that sell the product at higher prices. This has compelled other stations to lower their petrol prices by about 100 naira per litre, an amount that is far below their cost of purchase, indicating the severity of the price war in the downstream oil sector. Last week, the Dangote refinery shocked their owners and marketers when it slashed the gantry price of petrol by 129 naira from 828 naira to 699 naira per litre. During a recent press briefing, the president of the Dangote Group, Adenike Adesoye, said he had information that some marketers plan to keep pump prices high despite the reduction in gantry price. Consequently, Dangote vowed to enforce the new price regime with MRS selling petrol at 739 naira from last Tuesday. And on the foreign scene, Australian Prime Minister Anthony Albanese on Monday apologized to the country's Jewish community following a mass shooting that targeted a Hanukkah event at Sydney's Bondi Beach, killing 15 people. He pledged that the government would work daily to protect Jewish Australians and uphold their fundamental right to be proud of who they are, to practice their faith, to educate their children, and to engage in Australian society in the fullest way possible. Recall that a father and son are accused of opening fire on a Jewish festival at Bondi Beach on December the 14th, killing 15 people and wounding dozens more in one of the deadliest mass shootings in Australian history. According to the court document released on Monday, police alleged that the pair meticulously planned their attack over several months. Investigators said this included firearms training, believed to have taken place in rural parts of New South Wales. On entertainment news, Nigerian entertainers emerged as major winners at the 2025 Most Influential People of African Descent MIPAD Award and dinner, taking home several honors at a prestigious event. The ceremony, held on Sunday night at the Library in Lagos, celebrated African excellence, leadership, creativity, and global influence. The gathering attracted leading figures from across Africa and the diaspora, spanning entertainment, media, business, governance, culture, and innovation, further highlighting Lagos' rising profile as a global center for African talent and diasporal engagement. Ahead of the main event, Lagos State Governor, His Excellency Babajide Sanwo-Olu, received his MIPAD Governor of the Year 2025 award during a courtesy visit by the MIPAD delegation to Lagos House Marina on Wednesday, December 18, 2025. Finally, on sports news today, former Flying Eagles midfielder Daniel Dagger has been placed on suspension by Norwegian side Molde FK amid an ongoing police investigation into an alleged sexual assault. In a statement released on Friday, the club said the matter was reported to authorities in late April 2025. Dagger has been officially charged under Section 297 of Norway's Penal Code for allegedly engaging in a sexual act without consent. The case is scheduled to be heard in March 2026 at the Notmar and Romsdal District Court. Molde FK added that both the club and the player have fully cooperated with Norwegian police during the investigation.
And we've come to the end of Newsline and Melody 100.7 FM. Kindly join us on our social media platforms for more news stories and excellent programming. Newsline was compiled and produced by Kudirat Hakim Apampa and Babola Egunfemi, edited by Ayitayo Olushola. My name is Elizabeth Awoku. Good afternoon and thank you for listening. Melody FM 100.7. Melody FM lógbòde o táyé ń gbọ́. Máa sọ̀rùn nìbàdàn láti gbé ń dà kékelúké. Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Mo kí yín ẹ káàsán àsìkúṣẹ́ látàárọ̀ àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí gbọ̀nyìn láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Adenike Adesoye lóníròyìn ṣáájú ẹgbẹ́ kókó oníròyìn náà. Ìjọba àpapọ̀ kéde ìsinmi fún ayẹyẹ ọdún Kérésìmesì àti ọdún tuntun. Oyèdélé sọ pé fífalẹ̀ lórí ṣíṣe àmúṣe àtúntò owó orí kọjá ọjọ́ kìíní oṣù kìíní yóò ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn okòwò. Aláàfin tìlú Ọ̀yọ́ ṣe lálàyé pé àpèrè ìlú Ọ̀yọ́ nìkan ló ní àṣẹ láti fi níjòyè èyí tí ó gbé ilẹ̀ Yorùbá lórí. Olóòtú ìjọba ilẹ̀ Australia tọrọ àforíjì lọ́wọ́ àwọn èèyàn Júù lórílẹ̀‐èdè ọ̀hún. Lábala eré ìdárayá agbáwọ̀ àárín ikọ̀ Flying Eagles tẹ́lẹ̀ rí Daniel Daga ní ẹgbẹ́ agbábọ́ọ̀lù Mod FK tí ní kó lọ́rọ́ kúnlẹ̀ látàrí ẹ̀sùn ìfipábánilòpọ̀ tí wọ́n fi kàn án. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti kéde ọjọ́bọ̀ ọjọ́ karùndínlọ́gbọ̀n àti ọjọ́ ẹtì ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù kejìlá ọdún 2025 gẹ́gẹ́ bí ìsinmi lẹ́nu iṣẹ́ láti ṣe àmì ayẹyẹ ọdún Kérésìmesì àti ọjọ́ ìfúnraẹnilẹ́bùn. Ìjọba tún kéde ọjọ́bọ̀ ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2026 gẹ́gẹ́ bí ìsinmi láti ṣe àjọyọ̀ ọdún tuntun. Ìkéde yìí jẹyọ nínú àtijáde kan látọwọ́ akọ̀wé àgbà ní iléeṣẹ́ tó ń rí sọ̀rọ̀ abẹ́lé ọ̀mọ̀wé Magdalene Ajani lórúkọ mínísítà fọ́rọ̀ abẹ́lé Olúbùnmi Túnjí Òjó. Gẹ́gẹ́ bí àtijáde tó jẹyọ lónìí ọ̀hún ṣe sọ, mínísítà náà rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àjọyọ̀ àwọn ọdún náà pẹ̀lú ìfẹ́, àlàáfíà, ìwà ìrẹ̀lẹ̀ àti ìrúbọ gẹ́gẹ́ bí Jésù Kristi ṣe fi lélẹ̀. Wáyé o, alága ìgbìmọ̀ tòkòtò iléeṣẹ́ ààrẹ tó ń rí sí àtúntò òfin owó orí Táíwò Oyèdélé ti ṣe ìkìlọ̀ pé fífalẹ̀ lórí ṣíṣe àmúṣe òfin owó orí tuntun kọjá ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2026 yóò ní ipa burúkú lórí àwọn òṣìṣẹ́ àti àwọn okòwò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ìkìlọ̀ yìí ló wáyé láàrin awuyewuye tí ó jẹyọ wípé ìyàtọ̀ wà láàrin òfin owó orí èyí tí ilé-ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ ilẹ̀ yìí buwọ́lù àti èyí tí wọ́n fi léde. Ìkọminú yìí èyí tí ó jẹyọ látọwọ́ ọmọ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin kan Abdulsamad Zuki ṣe lálàyé pé òfin tí wọ́n fi léde ní kò ṣe àfihàn ìjíròrò àti ní kò ṣe àfihàn òfin tí ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin jíròrò lé lórí tí wọ́n sì buwọ́lù láàkó ìjókòólé. Nígbà tí wọ́n fèsì, àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ àti àwọn olóṣèlú tó fi mọ́ igbákejì ààrẹ ilẹ̀ yìí tẹ́lẹ̀ rí Àtíkù Abubakar àti olùdíje sípò ààrẹ
lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour nínú ètò ìdìbò ọdún 2023 Peter Obi ti wá pè fún ṣíṣẹ́wọlé ṣíṣe àmúṣe òfin owó orí náà. Aláàfin tìlú Ọ̀yọ́ ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ̀ Adékìní ti ṣe lálàyé pé òun nìkan ni orí adé tó ní àṣẹ láti fi èèyàn joyè èyí tí ó gbé ilẹ̀ Yorùbá lórí. Orí adé ọ̀hún sọ ọ̀rọ̀ yìí ní àná ní ààfin ìlú Ọ̀yọ́ lákò tí ó ń jáwé oyè lé gómìnà ìpínlẹ̀ Zamfara tẹ́lẹ̀ rí sẹ́nitọ́ Abdulaziz Yari lórí gẹ́gẹ́ bí ọba lóyìn ti ilẹ̀ Yorùbá àti Ṣèyí Tinubu gẹ́gẹ́ bí ọ̀kan lọ́mọ ti ilẹ̀ Yorùbá. Ọ̀wọ̀ Adé ṣe lálàyé pé ìfinijoyè ní inú àṣà ilẹ̀ Yorùbá kò kí ṣe ẹ̀ṣọ́ lásán tàbí ojú èrè àmọ́ tó jẹ́ ojúṣe pàtàkì. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní àpèrè ìlú Ọ̀yọ́ ni ó ní ojúṣe láti ṣe àkóso àwọn èèyàn ilẹ̀ Yorùbá tí ojúṣe ọ̀hún sì ti wà láti àkó ìjọba amúnisìn tó sì ń tẹ̀síwájú títí di ẹ̀yìn tí orílẹ̀-èdè yìí gba òmìnira. Àkójọpọ̀ ìròyìn lẹ́ ń gbọ́ lọ́wọ́ láti ìkànnì Melody 100.7 FM. Ìròyìn tẹ̀síwájú láìpẹ́. Melody FM Báṣọ̀run nìbàdàn ó kọjá bẹ́ẹ̀. Níbo lọ ń lọ? Mo ń lọ kéde ọjà mi ní rédíò kan bẹ́ẹ̀ ò ní. Níbo? Má gbọ́dọ̀ dáko. Má sunwó náà. Ibi táyé kọjú sí ni ó kọjú sí. Polówó ọjà rẹ ní Melody 100.7 FM. Àtàjẹ̀rẹ̀ ló sì máa tà. Polówó ọjà ní Melody. Sanwó polówó ọjà sí Melody. Jẹ́ kí wọ́n lò ní Melody. Tọ́jà ló sì máa tà ní wàrà wàrà. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa níléeṣẹ́ wa tó wà ní ojúlé kejì MB Mápàdérun Bódè Wàásìmí Báṣọ̀run Ìbàdàn. Ẹ sì lè pè wá sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 0915 500 107 lẹ́ẹ̀kan sí 0915 500 107. Bákan náà lẹ́tún lè kàn sí wa lórí àwọn ìtàkùn ayélujára wa @Melody 107 FM. Àtàjẹ̀rẹ̀ fún gbogbo ẹni tó bá polówó ọjà ní Melody 100.7 FM. Melody FM Báṣọ̀run nìbàdàn ó kọjá bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ padà. Àkójọpọ̀ ìròyìn tẹ̀ síwájú lábala okòwò níbi ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìtajà epo MRS míì ní ìpínlẹ̀ Èkó àti Ògùn tún ṣe darapọ̀ láti bẹ̀rẹ̀ sí ní ta epo bẹtiró èyí tí ẹbú ìfọpo Dangote ń pèsè ní $1,500 náírà lórí jálá kan. Àwọn awakọ̀ ti bẹ̀rẹ̀ sí ní ya àwọn ilé ìtajà epo míì tí ó ń ta epo níye tó gbówó lórí sílẹ̀. Èyí ti wá kàn nípa fún àwọn ilé ìtajà epo ọ̀hún láti mú àdínkù bá iye tí wọ́n ń ta epo wọn pẹ̀lú $100 lórí jálá kan, iye tó jẹ́ pé ó kéré jọjọ sí iye tí wọ́n fi ń ra epo tí èyí sì ṣe àfihàn wípé àyípadà ṣì wà tí wáyé nínú ẹ̀ka epo. Lọ́sẹ̀ tó kọjá, ẹbú ìfọpo Dangote ya àwọn tó ní ibùdó ìgbépòsè àtàwọn alágbàtà epo lẹ́nu látàrí bí ó ṣe mú àdínkù bá iye owó epo pẹ̀lú náírà $1.49 láti $2,800 náírà sí $700 náírà ó dín náírà kan lórí jálá kan. Láàkó ìpàdé pẹ̀lú àwọn oníròyìn, adarí iléeṣẹ́ Dangote Aliko Dangote ṣe lálàyé pé òun gbọ́ wípé àwọn alágbàtà epo kan ṣì ń gbèrò láti máa ta epo kọjá iye tí ó yẹ, bó tilẹ̀ jẹ́ pé àdínkù ti wáyé lórí iye owó epo yìí. Dangote wá jẹ́jẹ́ wípé òun yóò rí dájú wípé iye owó epo tuntun náà ni ó múlẹ̀ pẹ̀lú bí iléeṣẹ́ MRS ṣe bẹ̀rẹ̀ sí ní ta epo ní $1,500 náírà kan lórí jálá epo kan láti ọjọ́ Ìṣẹ́gun tó kọjá. Nílẹ̀ òkèrè, olóòtú ìjọba ilẹ̀ Australia Anthony Albanese
lónìí ti tọrọ àforíjì lọ́wọ́ agbègbè kan tó kún fún àwọn èèyàn Júù lórílẹ̀‐èdè ọ̀hún látàrí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani tí ó wáyé níbi ayẹyẹ kan tí wọ́n ń ṣe ní etídò Bondi nínú èyí tí àwọn èèyàn márùndínlógún ti gba èkúrújẹ lọ́wọ́ ẹbọra. Ó jẹ́jẹ́ wípé ìjọba yóò máa ṣiṣẹ́ tòsántòrò láti dáàbò bo àwọn èèyàn Júù tó yóò jẹ́ ọmọ ilẹ̀ Australia ọ̀hún tí yóò sì máa dáàbò bo ẹ̀tọ́ wọn láti lè fọwọ́ sọ̀yà lórí irú ẹni tí wọ́n jẹ́, ṣe ẹ̀sìn wọn kí wọ́n sì tún dá àwọn ọmọ wọn lẹ́kọ̀ọ́. Ẹ wọ́n rántí pé bàbá àti ọmọ kan ni wọ́n fẹ̀sùn kàn wípé wọ́n dáná ìbọn ya àwọn èèyàn níbi ayẹyẹ ọ̀hún èyí tó wáyé ní etídò Bondi ní ọjọ́ 14 oṣù kejìlá tí wọ́n ìṣekú pa àwọn èèyàn 15 tọ́pọ̀lọpọ̀ míì sì farapa. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi léde lónìí, iléeṣẹ́ ọlọ́pàá fẹ̀sùn kàn wípé àwọn méjèèjì yìí ni wọ́n ti ń gbáradì fún ìkọlù náà fún ọ̀pọ̀lọpọ̀ oṣù látàrí bí wọ́n ṣe ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí bí wọ́n ṣe ń yìnbọn. Nínú ìròyìn amúlùdùn, àwọn amúlùdùn tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni ó jáwé olúborí jùlọ nínú ètò ìfàmì ẹ̀yẹ dánilọ́lá MIPA tọdún 2025 tí wọ́n sì gba ọ̀kanòjọ̀kan àmì ẹ̀yẹ lọ sílé. Ètò ọ̀hún tí ó wáyé ní alẹ́ àná ní ìpínlẹ̀ Èkó ní ọ̀kanòjọ̀kan àwọn èèyàn tó ti làmìlaka nílẹ̀ Áfíríkà àti ní ilẹ̀ òkèèrè ti wà níkàlẹ̀. Ṣáájú ayẹyẹ náà, gómìnà ìpínlẹ̀ Èkó ọlọ́lá jùlọ Babájídé Sanwó-Olú ti gba àmì ẹ̀yẹ gómìnà tí ó ṣe dáadáa jùlọ lọ́dún 2025 èyí tí àjọ MIPAD fi lọ́wọ́ láàkó tí wọ́n ṣe àbẹ̀wò sí ní ilé rẹ̀ tó wà ní Marina ní ọjọ́rú ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2025. Wáyé o, lábala eré ìdárayá, agbọ́wọ́ àárín ikọ̀ Flying Eagles tẹ́lẹ̀ rí Daniel Daga ní ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ Norway Mod FK ti ní kí ó lọ rọ́kúnlé láàrin ìwádìí iléeṣẹ́ ọlọ́pàá tó ń lọ lọ́wọ́ lórí ẹ̀sùn wíwùwà ipá síni lọ́nà ìbálòpọ̀. Nínú àtẹ̀jáde kan tí ó jẹyọ ní ọjọ́ Ẹtì, ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún ṣe lálàyé pé ọ̀rọ̀ náà ni wọ́n fi tó àwọn aláṣẹ létí ní ìparí oṣù kẹrin ọdún 2025. Daga ni wọ́n ti fẹ̀sùn kàn lábẹ́ òfin ilẹ̀ Norway lórí ẹ̀sùn wípé ó lọ́wọ́ nínú ìbálòpọ̀ láì gba ìyọ̀ǹda. Ẹ̀sùn ọ̀hún ni wọn yóò bẹ̀rẹ̀ sí ní gbọ́ ọbẹ̀ láti oṣù kẹta ọdún 2026 ní ilé ẹjọ́ Northmore. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù FK fi kún wípé àti ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún àti agbábọ́ọ̀lù ti ilẹ̀ ndóyìíká yìí ni wọ́n ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìwádìí iléeṣẹ́ ọlọ́pàá. Ká tó mú ìròyìn wá sópin, ẹgbẹ́ àkókò tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ kéde ìsinmi lẹ́nu iṣẹ́ fún ayẹyẹ ọdún Kérésìmesì àti ọdún tuntun. Oyèdélé ṣe lálàyé pé fífalẹ̀ lórí ṣíṣe àmúṣe òfin owó orí kọjá ọjọ́ kìíní oṣù kìíní yóò ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ okòwò. Aláàfin tìlú Ọ̀yọ́ Ọba Ọ̀wádìí ṣe lálàyé pé àpèrè ìlú Ọ̀yọ́ nìkan ló ní àṣẹ láti fi èèyàn joyè èyí tí ó gbé ilẹ̀ Yorùbá lórí. Ilẹ̀ òkèèrè àfitún ilé ti pé olóòtú ìjọba ilẹ̀ Australia tọrọ àforíjì lọ́wọ́ àwọn èèyàn Júù lórílẹ̀‐èdè ọ̀hún. Lábala eré ìdárayá, agbọ́wọ́ àárín ikọ̀ Flying Eagles tẹ́lẹ̀ rí Daniel Daga ní ẹgbẹ́ agbábọ́ọ̀lù Mod FK ti ilẹ̀ Norway ti ní kó lọ rọ́kúnlé látàrí ẹ̀sùn wíwo ìwà ipá síni. Tó èyí ló pin àkójọpọ̀ ìròyìn wa fún tòní láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí àwọn ìtàkùn ayélujára wa fún ọ̀kanjọ̀kan ètò àti ìròyìn síwájú sí i. Kudirat Akeem Apampa àti Bọ̀bọ́lá Egunfẹ́mi ló ṣe àkójọpọ̀ ìròyìn. Èyítáyọ̀ Olúṣọlá lólóòtú ìròyìn. Adenike Adesoye ló kà sétí gbọ̀yìn. Mo kí yín, ẹ máa yáṣẹ́ o.